Deuteronomy orí 5 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 23. Mósè sì pè gbogbo Ísírẹ́lì, ó sì wí fún wọn pé, Ísírẹ́lì, gbọ́ ìlànà àti ìdájọ́ tí èmi ń sọ lé etí yín lónìí, kí ẹ̀yin kí ó lè kọ́ wọn, kí ẹ sì máa pa wọ́n mọ́ láti máa ṣe wọ́n. Olúwa Ọlọ́run wa bá wa dá májẹ̀mú ní Hórébù. Olúwa kò bá àwọn bàbá wa dá májẹ̀mú yìí, bí kò ṣe àwa, àní àwa tí gbogbo wa ń bẹ láàyè níhìn ní òní. Olúwa bá yín sọ̀rọ̀ lé ojúkojú lórí òkè náà láàrin iná wa. Èmi dúró ní agbede méjì Olúwa àti ẹ̀yin ní ìgbà náà láti sọ ọ̀rọ̀ Olúwa fún yín, nítorí pé ẹ̀yin bẹ̀rù nítorí iná náà, ẹ̀yin kò sì gòkè lọ sórí òkè náà wípé, èmi ni Olúwa Ọlọ́run rẹ tí ó mú ọ láti ilẹ̀ Éjíptì, láti oko ẹrú jáde wá. Ìwọ kò gbọdọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ìwọ kò gbọdọ̀ ya erékéré fún ara rẹ tàbí àwòrán àpẹẹrẹ kan tí ń bẹ lókè ọ̀run, tàbí tí ń bẹ ní ilẹ̀ nísàlẹ̀, tàbí tí ń bẹ nínú omi ní ìsàlẹ̀ ilẹ̀. Ìwọ kò gbọdọ̀ tẹ orí rẹ ba fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sìn wọ́n. Nítorí pé èmi Olúwa Ọlọ́run rẹ, Ọlọ́run owú ni mí, tí ń bẹ ẹ̀ṣẹ̀ àwọn baba wò lára àwọn ọmọ àti lára ìran kẹta àti ẹ̀kẹrin nínú àwọn tí ó kórìíra mi. Èmi á sì máa ṣe àánú fún ẹgbẹgbẹ̀rún àwọn tí ó fẹ́ mi, tí wọ́n sì pa òfin mi mọ́. Ìwọ kò gbọdọ̀ pe orúkọ Olúwa Ọlọ́run rẹ lásán, nítorí tí Olúwa kì yóò mú ẹni tí ó porúkọ rẹ̀ ní asán bí aláìlẹ́ṣẹ̀ lọ́rùn. Kíyèsí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́, bí Olúwa Ọlọ́run rẹ ti pàṣẹ fún ọ. Ijọ́ 6 ni ìwọ ó ṣiṣẹ́, tí ìwọ ó sì ṣe iṣẹ́ rẹ gbogbo. Ṣùgbọ́n ọjọ́ 7 ni ọjọ́ ìsinmi Olúwa Ọlọ́run rẹ. Nínú rẹ̀ ìwọ kò gbọdọ̀ ṣe iṣẹ́kíṣẹ́ kan. Ìwọ àti ọmọ rẹ ọkùnrin àti ọmọ rẹ obìnrin, àti ọmọ ọ̀dọ̀ rẹ ọkùnrin àti ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin, àti akọ màálù rẹ àti kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ, àti ohun ọ̀sìn rẹ kan àti àlejò tí ń bẹ nínú ibodè rẹ. Kí ọmọ ọ̀dọ̀ rẹ ọkùnrin àti ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin kí ó lè sinmi gẹ́gẹ́ bí ìwọ. Sì rántí pé ìwọ ti ṣe ìránṣẹ́ ní ilẹ̀ Éjíptì, àti pé Olúwa Ọlọ́run rẹ mú ọ láti ibẹ̀ jáde wá nípa ọwọ́ agbára àti nípa nínà apá. Nítorí náà ni Olúwa Ọlọ́run rẹ ṣe pàṣẹ fún ọ láti pa ọjọ́ ìsinmi mọ́. Bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ, bí Olúwa Ọlọ́run rẹ ti pàṣẹ fún ọ, kí ọjọ́ rẹ kí ó lè pẹ́ àti kí ó lè dára fún ọ ní ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Ìwọ kò gbọdọ̀ pànìyàn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ jalè, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ jẹ́rìí èké sí ẹnìkejì rẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣojú kòkòrò sí aya ẹnìkejì rẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣojú kòkòrò sí ilé ẹnìkejì rẹ. Oko rẹ àti ọmọ ọ̀dọ̀ rẹ ọkùnrin àti ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin, akọ màálù rẹ àti kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ àti ohun gbogbo tí ń ṣe ti ẹnìkejì rẹ. Ọ̀rọ̀ wọ̀nyí ni Olúwa sọ fún gbogbo ìjọ yín lórí òkè láti àárín iná, àwọn sánmọ̀ àti láti inú òkùnkùn biribiri wá pẹ̀lú ohùn ńlá, kò sì fi kún un mọ́. Ó sì kọ́ wọn sára wàhálà òkúta méjì, ó sì fi wọ́n fún mi. Ó sì ṣe nígbà tí ẹ̀yin gbọ́ ohùn nì láti àárín òkùnkùn náà wá, tí òkè náà sì ń jó, tí ẹ̀yin súnmọ́ ọ̀dọ̀ mi, gbogbo olórí àwọn ẹ̀yà yín àti àwọn àgbà yín. Ẹ̀yin sì wí pé, kíyèsí, Olúwa Ọlọ́run wá fi ògo rẹ̀ àti tóbi rẹ̀ hàn wá. Àwa sì ti gbọ́ ohùn rẹ̀ láti àárín iná wá. Àwa ti rí ilé òní pé Olúwa máa bá ènìyàn sọ̀rọ̀, òun ó sì wà láàyè. Ǹjẹ́ nísinsìnyí èṣe tí àwa ò fi kú, nítorí pé iná ńlá yìí yóò jó wa run. Bí àwa bá tún gbọ́ ohùn Olúwa Ọlọ́run wa, ǹjẹ́ àwa ò kú? Nítorí pé ta ní bẹ nínú gbogbo aráyé tí ó ti gbọ́ ohùn Ọlọ́run alààyè tí ń sọ̀rọ̀ láti àárín iná wá, bí àwa ti gbọ́, tí ó sì wà láàyè? Ìwọ súnmọ́ tòsí kí o sì gbọ́ gbogbo èyí tí Olúwa Ọlọ́run wa yóò wí, kí ìwọ kí ó sọ fún gbogbo ohun tí Olúwa Ọlọ́run wa yóò sọ fún ọ. Àwa ò sì gbọ́, àwa ò sì ṣe é. Olúwa sì gbọ́ ohùn ọ̀rọ̀ yín nígbà tí ẹ̀yin sọ fún mi. Olúwa ti sọ fún mi pé èmi ti gbọ́ ohùn ọ̀rọ̀ àwọn ènìyàn yìí tí wọ́n sọ fún mi. Wọ́n wí rere ní gbogbo èyí tí wọ́n sọ. Irú ọkàn báyìí ìbá máa wà nínú wọn, kí wọn kí ó lè máa bẹ̀rù mi, kí wọn kí ó sì lè máa pa gbogbo òfin mi mọ́ nígbà gbogbo, kí ó lè dára fún wọn àti fún àwọn ọmọ wọn títí láé. Lọ wí fún wọn pé ẹ padà lọ sínú àgọ́ yín, ṣùgbọ́n ìwọ dúró níhìn lọ́dọ̀ mi, èmi ó sì sọ òfin ní gbogbo fún ọ, àti ìlànà àti ìdájọ́
tí ìwọ ó máa kọ́ wọn, kí wọn kí ó lè máa ṣe wọ́n ní ilẹ̀ náà tí mo ti fi fún wọn láti ní. Nítorí náà kí ẹ̀yin kí ó máa kíyèsí àti ṣe bí Olúwa Ọlọ́run yín ti pàṣẹ fún yín. Kí ẹ̀yin kí ó má ṣe yí sí ọ̀tún tàbí sí òsì. Kí ẹ̀yin kí ó sì máa rìn nínú gbogbo ọ̀nà tí Olúwa Ọlọ́run yín pa láṣẹ fún yín. Kí ẹ̀yin kí ó lè yè, kí ó sì lè dára fún yín, àti kí ẹ̀yin kí ó lè mú ọjọ́ yín pẹ́ ní ilẹ̀ tí ẹ̀yin yóò ní.